gbogbo ọdún nímọ̀ ó jẹ́ ọmọ ìlú òkèèrè ní èkó ní aláwọ̀ funfun láláwọ̀ funfun àti Ghana ní ìjọmọ̀ mi. Ẹni méjì ni ó súnmọ́ àbẹ̀ni mẹ́ta ó súnmọ́ bá a fi kiri ilẹ̀ Yorùbá dáadáa. Mo ti tàn án mí náà. Ìtẹ́ ìjókòó sí ní tí mo kọ̀ pé mo kàn kékeré kù torí ìtàn wà lára ògiri àmọ́ ẹni tí ó bá ní kìkóòtù àwọn tó kù bẹ́ẹ̀ dáadáa fún wa. Ṣùgbọ́n kó má parẹ́ àbí ti Dẹ́kúrà nípò lọ. Ìwà níbi ọdún pípẹ́pípẹ́ lọ tẹ́tí sí. Lábẹ́ rẹ̀ òwe lọ lábẹ́ rẹ̀ tí gbogbo ẹ̀kọ́ jáde sí. Tí Yorùbá àwọn ìgbókè náà dáadáa bẹ̀rẹ̀. Professor J.F. Agbodeka, Associate Professor, University of Cape Coast, Ghana, described Atoro-Oyole Palace as having covered 740 acres. J.F. Agbodeka, ó sì ẹ̀kọ́ láìpẹ́ yìí. Mo ti lọ sílé ẹ̀kọ́ àti báwọn èkó sọ̀rọ̀ ìgbà Amẹ́ríkà ìfọ̀ àgbọ̀rọ̀ lọ sí yunifásitì ló bá wọ̀. Mo sì gbé ìdílé ẹ̀kọ́ sì fi àwọn àtọ́ka sí táǹpẹ̀ rẹ́fẹ́rẹ́nsì sí. Fáwọn ọlọ́tà mẹ́rin wọ òun ní bẹ́ẹ̀ wọ́n sì ń kọ́ sí. Tí bá ráyè ìdílé nílé máa gbé Nàìjíríà lọ. Ìwádìí lẹ́tọ̀ọ́ fún ìjọba kí ni èyí ti lẹ́tọ̀ọ́ rà. Bẹ́ẹ̀ sára ìlú à. Lẹ́tọ̀ọ́ rà ọ̀pá nínú. Lẹ́tọ̀ọ́ rẹ̀ ní gbé àfihàn nù. Mo tó bẹ̀. Nílẹ̀ Nàìjíríà, Professor Afolabi Ojo, Dean of the Faculty of Agriculture, University of Ife, now Obafemi University, wrote a book which is titled Yoruba Fallacy. And you need to know your fallacy. You need to know why they are called fallacy. Probably people like yourself who are our daughters, our granddaughters, our children, we will not be fascinated when they are looking for father, but only if you guys are here. You don't expect to see glass building here, story building. No. If you see story building, the food class housing, what relevance are that to the culture and tradition and values of Africa? Go back to translate that. What is it? You know what it is that they feel ní gíta àwọn ilẹ̀ Yorùbá kí ni a fi ń wora wa lábẹ́ ẹ̀rọ àti ìwà. Now, Afolabi, there are two types of fallacies in Yoruba land. Eastern Yoruba fallacy, Western Yoruba fallacy. The Eastern Yoruba fallacy starts from Eastern Yoruba fallacy. All those areas that they left aside, they are fallacy. Which before boundary with the Benin Empire. The Western type of Yoruba fallacy starts from Elisha, Israel, Okomoso, Osogbo, Ẹ̀pẹ́, Ìkirè, Ọ̀yọ́, Abẹ́òkúta, Èkó-Òdì. To the western side of Yoruba